oni ki lo ya ha lenu re bi gba ya ba ya gbadoloko ebi mo wi fun o mo ni ade to ba ye eyin re se yin aro yo pada se gbogbo eyin ohun lo fun ni eni ba ni ma moju mo gbontan mo mantan iru eda be o si lare eda tin fori ikoko so odun laye so fe gbo ijakule ni o beni ijakule bi odi eyin to jajakuja ninu oko to fon kanu oko ti oko ki to loko gbe ni o o wa so ra re di e ti e ro mi si oko loko ti so loko lo koko ko emi mo mo toju mi ri to fi kawe lori mewa sibe o re wa we mewa o mu wa baby e mo binu mo wa gbiyanju ah ki le be temi to nbe ara re ni obe tori koko to fe faye re se gun oye mi mo ko sa se yori kan go dan loju tori bo ba lota ato ta se o loju bo foso aso ya mo lo bi ewe koko bo ba jeun yo pa o lori ki wa lanfani un ta ni tin ni la kini la ri ja kuku bi omo tin bi so lenu ko gbogbo bi se se oko waju mi. Bo ara ko waju mi.